Happy beautiful birthday, ORIKI Godmother Abolanle Abdulsalam. I wish you long life and prosperity, Mom, in good health and wealth. Igba ọdún 1 minute ni. Aládé máa gbẹ́ wo bírí ẹ̀fà mú sí o, àmọ́ lápá mo lẹ́sẹ̀. Ẹ wo bírí ẹ bá mi fàríkẹ́ sí o, Godmother mi o. Abolanle Abdulsalam máa dákọ̀ jọ̀kọ̀ oníṣẹ́ o. Ìyà oníjẹ́ ebi ò ní pa lọ́lá Olódùmarè ọba bó ṣe sọdún èyí kórí jẹ́ òsàn pọ̀lọpọ̀ ọdún láyé. Happy birthday to you o, ọmọ ọlọ́jọ́ bí o, màmá sí máa. Nǹkan ò ní sí ọkọ̀ ní sọmọ rẹ̀ lọ́lá Olódùmarè ọba, nǹkan ò ní ṣe yín o, ẹ ní pòfo láyé bẹ́ẹ̀ ní ròfo. Lílọ bíbọ̀ rẹ̀ ò ní bọ́mọ aráyé nù o, ayé ò wá níjàlè kọ́ pé wọ́n ní lọ́lá Olódùmarè ọba. Ìgbín kì í síwín, ìlágọ̀ọ́sẹ̀ kì í ẹ̀yà ọ̀ní síwín o, orúkọ yá ọ̀ní ya wèrè lọ́lá Olódùmarè ọba. Ẹ bá mi gbà Àríkẹ́ kórí rẹ̀ owó o. Àríkẹ́ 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 o. Ọmọ ọlọ́jọ́ bí kórí jẹ́ òsàn pọ̀lọpọ̀ ọdún láyé, ọmọ wa ọmọ ẹkùn síbọ́ríkì ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ní Èkìtì kété o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, máa gbẹ́yìn lọ́mọ wá o. ọmọ ẹkùn tí ń fi torítorí o, ọmọ ẹkùn tí ń fi tìrùtìrù ni wọ́n máa ń poríkì bàbá rẹ̀. ọmọ òkè lábọ́bà wọlé olú ayé pé o, ọmọ lọ́jọ́ bí o, òkè lábọ́bà wọ̀lú ayé pé nílé bàbá yín o. ń bá tètè jí o, ìbá bọ́bà rè dé àgbọn, bẹ́ẹ̀ ni wọ́n poríkì bàbá tó bí yín lọ́mọ. ọmọ àmọ́kàrà sábẹ̀wù jẹ́ bí ìtàwọn kọ́ o, kéésì ṣe pa fi ṣàròrò lé bàbá tó bí yín lọ́mọ. ògèlè yín fi ṣe kórí jẹ́ ògbógbó tọkọ dára lẹ́wọ̀ bí ọ̀sùn. Ajímọ̀kò gbẹ̀bí òwe ẹ̀rìnrìn kí wọ́n pawọ́ wọn pọ̀ bọ́ gbẹ̀dọ̀ àgbà dórí o. Màá sọ parí dùnnú mi ní wọ́n ṣe, àrídùnnú ló jẹ́ kó má ṣe dàrí banújẹ́ o. Màmá rẹ o tó máa tọ́jú ọmọ nìwọ́ ṣe, orí rẹ ò ní burú láyé o, ẹ̀dá rẹ ò ní gba ọ̀bọ̀dé lọ́lá Olódùmarè ọba. Happy birthday to you o, kórì jẹ́ òsàn ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo mọ̀ pé tó bá bí tó béèrè pé ta ní nǹkan rin orí sí ọ létí, má ṣe gbàgbé o, Aladechanter lèmi jẹ́ o.